Akẹ́kọ̀ọ́ sí yẹn dáadáa nígbà tó mọ̀ fún ọmọ mi kìíní ẹ̀ka tó ń sọ ti yé mi náà. Wọ́n àdàbí ẹni tí gbàdá mú gẹ̀ẹ́ndì ẹni tí gbàdá tó rọ̀ mọ́ ń di. Wọ́n jẹ́ kọjú mọ́kàn tó ń sìn. Égbọ́n ni kì í ṣe dùn. Sáyé dùn ni yóò ti jẹ ẹ ti mọ̀. Láti gé mi jẹ. Yóò ti jẹ ilẹ̀ pa. Wọ́n á dẹ̀ gé wọn jẹ kò ní fọ́ọ̀nì rárá. Àwọn kan wà níbí ìdájọ́ ẹ̀rín ni Ọlọ́run ṣe fún wa. Ọlọ́run ní arógun ẹ̀kún. Gbogbo wa ní sunkún lórúkọ Jésù. Àmín Jésù, àmín Jésù. Àgbàdúrà rẹ gbà ọ́. Ó ti tún padà ní. Ní ìgbà mo fẹ́ ṣe. Inú ló yẹ kí n kọ́ sí. Bó ṣe wà yẹn, ó lè yọ̀ wálẹ̀. Mo ti dé tán, tí wọ́n ti pé. Inú àkọ́kọ́ ẹ̀yìn adádúró. Adádúró. Kò ní ṣiṣẹ́. Ara tó bá dé dáadáa kò ní yọ̀ wálẹ̀. Tó bá dé dáadáa gan kò lè yọ̀ láyé. Tí yẹn sìn bá. Lẹ́yìn bá dé dáadáa kò ní yọ̀. Náà béèrè. Ẹ lè rò pé àwa bá àwọn òtí mi ò tí ì kọwọ́ bọ̀ nǹkan kan tèmi. Sẹ́mtì náà tó ló tún ṣe yẹn. Dúró o kí ọ̀bọ̀n kankan ọmọ mẹ́ta ti dúró o kò dá kan mọ̀. Láti fẹ́ kọ́ ọ̀bọ̀n kan. Lẹ́yìn ọmọ mẹ́ta. Ó fún kó tẹ̀ ti tẹ̀. Mi ò ní káàkiri wá sí kò káàkiri mọ́jọ mọ̀ sùn. Àníjọ́ kan wá ẹ̀rú báyìí mo ṣe dìrìtì mọ́tò yẹn ni mọ́tò tí uber tó ti gbé mo ya mọ́tò yẹn mo ya Ọmọ tí pílẹ̀ ẹ̀dẹ̀ báyìí. gbọ́ Yorùbá náà. Máa rìkọ́dì ẹ̀ mọ́. Ẹ mọ̀ rìkọ́dì ẹ̀ mọ́ ju kátà sọ lọ. Uber tó wá gbé awúfà tó wá gbé Corolla Toyota Corolla tó kọlọ̀ ni kó bá dé mọ̀ kó mo sì rántí mo yà báyìí gbélé kó mú ìgbésẹ̀ tó yà fún ọmọ ọlọ́mọ mo rántí pé akínlẹ̀ ìpínlẹ̀ ọ̀kẹ́ lásán ni mọ̀mọ́ wa yarí sí fún mi wọ́n á tún wá pè kí wọ́n sẹ́kù kí wọ́n á tún wá take care rẹ̀ it's a problem for me. Ọ̀dọ̀ àwọn pàdé mi wo ló ń jẹ́. Ẹ mú mọ̀ àti gbọ́dọ̀ nǹkan ní ọdún yìí. Ọmọ Jésù làwà. Èmi náà mọ̀ gbogbo ọlọ́run mọ̀ Jésù kò sọ mi sínú wọn láyé. Ẹgbẹ́ tó máa kó bìnrin irú ilé yẹn gan lẹ́yìn kí n mọ́mọ́ wá kó wọ̀ bẹ́ẹ̀ kó fọ́. Ó kàn wá jọ́ mi kó di pé àbí ṣọ́ọ̀lẹ̀ tí bíbí yẹn ọmọ Jésù làwà. A máa dùn tó máa lé tán pátápátá. So this is the outdoor unit. Ọdún yìí tí mo bá wọn ṣe CCTV wọn á fẹ́ connect ẹ̀ mọ́ internet. Wọ́n lọ London next week tí wọ́n bá máa wo ọ́fíìsì wọn online. Mo ti bá wọn connect ẹ̀ tẹ́lẹ̀. Akin ní last week mo sọ pápá àdé kámẹ́rà méjì kan tó ń lo tọ́ni fóònù la máa dè mọ́ kí ni kò kámẹ́rà yẹn ẹ̀yà àgbẹ̀. Kí ni Wi-Fi ṣé solar power náà àbí normal one? Normal one mọ̀ ní. Normal one ni ó máa ní ìdá adapter wọn adapter wọn ò fi kankan. Wọn ò fi kankan sí. Ó máa ní ìdá adapter. Wàá sọ fún wọn pé kìnnìún ṣe báyọ̀ máa fi padà. Kíni gbogbo àwọn yẹn àpé àwọn bíi àwọn area of specialization gan-an lẹ́ sọ yẹn kí ẹ̀ di ẹ̀ kan ní ọ̀gbọ́n á dé. Mo ti máa wọlé. A lọ bá ẹnìkan ṣeré ẹ̀rí ní ṣe ní black tape. Ìwò ní black tape. Mo ti mọ̀ sẹ́ẹ̀. Ó máa ní ìdá adapter. Sọ fún wọn. Ẹ máa gbé lọ síbi tí. Mo sọ fún wọn. Tí o bá jẹ́ pé nítorí tẹ́ fẹ́ gbé kíní ẹ̀ gan sí orí ìtàwé ṣé kò dá ní áńgù yìí ni. Ibi tí ó ti súnmọ́ bí ta ti máa rí plug indoor ẹ má gbà pé indoor unit ẹ ní the plug. Bóyá kakọ́ lọ wo indoor ẹ̀ náà kakọ́ fi lè lẹ́bàá kàwá ti. Ó yá ẹ ti lọ wò báyìí tẹ́ bá ti bọ̀ ẹ bá mi gbé àmọ́ yẹn jáde àti èso yín. Tẹ̀lé mọ́ Akin tẹ̀lé wọn kéèké mú ẹ lọ. Àbí.